Kilili. What's all this now? Who will you touch your bed now, Bisola? Oh God. Cooking sweet, Nicky Bugili now. Eh? Oh, Niti Juni. I just saw you gently. Eh? What's all this? Show you again, my parents. I go to what you are saying. Ojú ti ẹni. Oníṣòro ni. Ṣé àwọn parents ẹ̀gbọ́n mọ̀ pé ó tọ́ sínú ilé mi báyìí sí? Come on, I'm tired of all this thing, Joe. Kí n gbogbo ilé. Wo, go and get yourself together. I can't deal with all this thing. Come on. Wo, tó bá mọ̀ pé oníṣòro, tètè bọ́ síta kó lọ bèrè sí. I'm tired of all this thing. Ó dàgbà gbogbo rubbish tó ń ṣe lọ náà. Bọ̀dé. Tó bá bọ̀dé mi, máa gbá ẹni. Èwo ń bọ̀dé. Mo ń sọ̀rọ̀ tó ń bá mi sọ̀rọ̀ bọ̀dé. Kí ni tèmi pẹ̀lú bọ̀dé? Tó bá má jẹ́ n bínú sí ẹ o. Mo ti sọ fún ẹ, tó bá ti get anything. If you can't do anything with this, I will leave you. I'm tired. Come on. Wo wá nǹkan ṣe sí jọ ọ̀rẹ́ ti sú mi. Ojú ò tiẹ̀. Come on, get out. Bọ̀dé. Ìgbà tí mo tún ṣe ti kú. Good morning, sir. Good morning, Miss Sarah. How are you? I'm fine. How was your night? It was fine, thank you. Sir, he advised you absolutely. Sorry, bro. Sorry. Sharp. I'll call you when I'm done. Ojú ti gbé gbági o. Nǹkan tí mo ní kò ṣe kọ́ ló ṣe yìí. Gbé rẹ̀ máa bọ̀. Wá bọ̀. Ṣé nǹkan tí mo ní kò ṣe rè? Owó yẹ gbígbà bí ìgbà tó yẹ pé èèyàn tọrọ nǹkan. Ó yẹ kó gbé in a very elegant way ni. Nǹkan tá represent yẹn náà kó royal. Ó bí yẹ ṣe bí ìgbà tí èèyàn eléyìí look elegant lọ ṣe all over. Ó máa gbé ó máa dàbí queen. Nǹkan tí mo fẹ́ kó ṣe ni nǹkan tá represent ní ìbàyìí nìyẹn. Bóyá tètè lórí má bàbá mi. Sí, ẹlẹ́kẹ̀ẹ́ ti máa correct ẹ̀ ni. Má ṣe mistake mọ́. Correct it, Dada. No more mistakes. Okay, sir. Sir, mo ní meeting kan mo fẹ́ sáré lọ sí mi ní pẹ́ẹ́dé. Mi ṣe kó parí iṣẹ́ ẹ̀ tó dé o. All right. Okay. Todo mundo botar uma sofá. Não sei, vai você se ver. Não deixei nada. Que ló dé? Ẹ̀rọ ọmọ tó dá sójú. Nínú ọ́fíìsì mi, èmi nìkan ni mo dájú. Mi lè rẹ́dí àti ṣiṣẹ́.
Kule. Báwo ni bẹ́ẹ̀ sá? Ó wà okay. Ṣé ó sì sá? Kí ló ń rùn báyìí? Ó gbóòórùn níbi sọ́lá. Bẹ́ẹ̀ sá o, mi gbọ́ kọ́kọ́ sá. Bá gbogbo bíbá ṣe ń rùn báyìí. Ìṣọ̀lá. Ó tún ti ṣe bẹ́ẹ̀. Ṣáyé ń ṣe ẹni. Gbogbo ilé bó ṣe ń mú bọ́fíìsì ṣe ń mú láì ṣe gbàgbé ọmọdé sínú ilé tó ń tọ̀lé. Wo ọ̀rọ̀ ẹ ti sú mi. Mi ò lè kọ́ntínú báyìí. Ó dàgbà tó yí akókò fẹ́ra náà ó fẹ́ wá pẹ̀lú gbogbo akọ̀yìn náà. Ẹ wọ wíìgì, ẹ wọ face mask, ẹ lọ fúnṣọ́gbà, gbogbo ẹ náà ṣòkòtò ẹbí. Clean everywhere. Oh, but that's about to paradise. 10 minutes more fún ẹ. Ọkọ̀ dẹ̀ sanitize everywhere. Orin ti sú mi o. O láti wá kọ̀ṣẹ́. Ó ti sú mi o. Ó ti sú mi o. Ọ̀tọ̀ ẹbí. Padà ṣẹ̀ sípò. Ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa má ṣe ìkókó lára mọ́. Mo ti ju ìkúrò lára mi. Ṣàánú fún mi. Ẹ̀mí mi ṣàánú fún mi. Ọlọ́run ẹ̀ ṣàánú fún mi. Ọlẹ́gbọ́ ẹ̀mí mi mọ́. Ọlọ́run ẹ̀ ṣàánú mi. Ọlọ́run ẹ̀ ṣàánú mi. Olúwa ẹ̀ ṣàánú mi. Ọlọ́run ẹ̀ ṣàánú mi. Jésù ẹ̀ ṣàánú mi. Ọlọ́run ẹ̀ ṣàánú mi. Má jẹ́ kí tọ́lé mọ́. Olúwa má jẹ́ tọ́lé mọ́. Olúwa má jẹ́ tọ́lé mọ́. Ọlọ́run má jẹ́ tọ́lé mọ́. Ọlọ́run o.
Má sunkún. Ṣé o nígbàgbọ́? O gbàgbọ́ wípé ohun tó ń gbomijé lójú ẹ yẹn ti dohun àìrímọ́. Kọ́kọ́ nu omijé kúrò lójú. Díjú jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Holy Michael, Ọlọ́run bàbá mi bílẹ̀ wọ̀ ṣọ̀fà. Ìránṣẹ́ yìí sátọ̀ ẹ wá lónìí. Ìrẹ́lọ́ba tó bá Ṣùgbọ́n Jábésì wí. Ṣùgbọ́n yẹn ó kúrò nínú ayé ẹ látòní lọ. Àmín. Òkè tó péré ní òkè agídí gbangba tó ń fi ìgbà gbogbo gbomijé lójú ẹ ó yá kó dópin lónìí. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Arábìnrin, wàá wá kí aleluya. Ṣé o mọ̀ wípé aleluya ni wọ́n fi bi gbogbo di Jẹ́ríkò wó? Torí aleluya méje tó máa ké yẹn ó gbọ́dọ̀ sán bí àrá. Bí àrá Olódùmarè bá ti jáde, gbogbo ogun yẹn àrá ti lọ sán pa wọ́n. Ó yá pariwo aleluya méje f'Olódùmarè. Hallelujah! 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 Bless you. Ogun ayé ẹ ti ṣe, mo congratulate ẹ. Ṣòtìgbọ́ má sunkún mọ́, ẹ̀rín ló kù. Jésù Olúwa wa.